ǹjẹ́ ẹ̀yin ti rí bí wọ́n ṣe ń hun apẹ̀rẹ̀ rí? Apẹ̀rẹ̀ ni wọ́n ń hun yìí o. Nǹkan bẹ ńlẹ̀ Yorùbá. Apẹ̀rẹ̀ tá a fi ń kó oríṣiríṣi nǹkan, tá a fi ń kó ata, tá a fi ń kó ẹ̀fọ́ lọ sọ́jà lọ tà. Ẹ wo bí wọ́n ṣe ń hun. Ẹ wo gbogbo èlò tí wọ́n fi ń hun tó ń parapọ̀ tó ń di apẹ̀rẹ̀. Òun ni wọ́n mú yẹn o. Ẹ wo bí wọ́n ṣe ń wò yìí tó bá a mu. Ṣé ẹ ti rí bí wọ́n ṣe ń ṣe é? Ó tún ní bí wọ́n ṣe ń ṣe, wọ́n ń fi ọ̀bẹ yá sí méjì kó lè bá a mu. Yorùbá, nǹkan bẹ́ńlẹ̀ adúláwọ̀. Ẹ wo, nǹkan bẹ́ńlẹ̀ adúláwọ̀. Nǹkan bẹ́ńlẹ̀ adúláwọ̀. Apẹ̀rẹ̀ rèé. Ẹ wo bí wọ́n ṣe ń hun. Eléyìí kì í ṣe tòyìnbó. Òyìnbó kọ́ ló kọ́ wa, ọgbọ́n òyìnbó kọ́. Ọgbọ́n àwa adúláwọ̀ fúnra ara wa ni. Ẹ wo, nǹkan bẹ́ńlẹ̀ adúláwọ̀. Ẹ má jẹ́ ká sọ àṣà àti ìṣe wa nù. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa wípé iṣẹ́ gidi ń bẹ ńlẹ̀ yìí. Gbogbo wa kọ́ la ó lo báírò tá a fi jẹun. Ẹ wo, nǹkan bẹ́ńlẹ̀ adúláwọ̀. Apẹ̀rẹ̀ rèé o. Apẹ̀rẹ̀. Èyí tí wọ́n fi ń kó oríṣiríṣi nǹkan sí. Ẹ jọ̀ọ́ ẹ bá ń gbé ìtẹ́ ẹ ti parí tẹ́ tó wà lẹ́yìn, ẹ bá ń gbé dání kẹ́rì. Èyí tí wọ́n ṣe lọ́wọ́ yìí tí wọ́n bá ṣe é tán, ẹ wò bí ó ṣe rí rèé o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bí ó ṣe rí rèé o? Kò sí ohun tí wọn kì í fi apẹ̀rẹ̀ kó. Wọ́n fi ń kó oríṣiríṣi nǹkan. Apẹ̀rẹ̀ rèé o. Apẹ̀rẹ̀ ni o. Apẹ̀rẹ̀.